happy, happy birthday to you. Happy birthday to you, Khadija Anika. O ti sojo bi eni wa se temi lola satira moni obare. Khadija Anika. O sojo bi leni lola satira moni. You must say 20, you must say 50, you must say 100 years. Wa dini la fa mo bi e o ni sanku mo bi e loju o Mariama to ja mo mi e o wa jeun re lili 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 wanu lili elewa to je dadi e o ngan ma jeun re o alaja wa o wa jeun re gangan tori baba mama gangan ni e o awon gangan tun ni mama baba tori pa ni to ba nto ni o mama mama ni mama baba ni Khadija tu Anika o ti sojo bi loni wa wa so pore o lola satira moni obare misa taiwo kilo de taiwo wo mi e wo mi lenu e wo pe orin lo tun ba lojo ti toni ni abi eh be ni o o ya mi lenu ni o ya yin lenu e ko e ke je ko ya yin lenu e wa je ki ja yin ton tori pe aja aja ten ja lo ma ndale se ile ni igogo loni ojo Thursday abi igogo la se birthday Khadija Anika omo le romo lol barika lati olohun oba imede isedoba mi omi yami o ni so kuma won bi e loju o gbogbo awon eyan gidi ton wa nsugba re lola olohun oba imede isedoba mi omi yami wa diruwa digba wa do ma lol barika wa pe laye wa jeun omo awon to biwo na tun ma jeun omo re daddy esther ni ma ki e emi oni sa na ki mo mi eni mo ki daddy eni mo ki pataki julo alaja wa alaja alaja Asalam Medicine Store. Awon gangan ni ki ma ki e. Won ni wa di ni nla o. Wa di ni nla. La haula wala quwwata illa billah. Happy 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 birthday to you. Happy birthday to you Khadija.